idi to je pe ta ba ri program ile e ma wa ni committee ta ba ri town e ma wa ni committee ko ba je ti federal ijoba oke ko ba je ami ijoba orilede ko ba je ti ijoba ipinle abi ti ibile e jo sa fe mo pe se akitiyan te ni oye yin sohun lo po to yen ni abi ife tawon yan kan ni si yin mejeji ni akitiyan pe ibi kibi to ba fi mi so bi ya mi se to mi ni oni ki se pe keyan ko lohun gba nkoko o gba se nitori ko fi se kari ni nko to ba duro o fe se duro ti ni ona ati otito toko toko ko ti gba ton ba mu e kaakiri ton wa e to ba fi e so nkan on lati duro dede so volunteer lo ma npoju mo wa available mo de so fa won mo wa na nisin ki se pe eyan orise to ma se olodun lo njo gbogbo wa sugbon eyan ma nde asiko kan to ma wo pe igi kan da bo se ti olodun ba de ti se keyan de level kan to fi wo pe oun le tubo fi bless awon to ba wa ni ajika e o ye ki a se gbogbo nkan ta le se lati make sure e aduro dede aduro ni oto ati ododo tori nkan ti won fi ko emi lati kekere niyan inu mi de ma nto looto gbogbo e na ko lo fi je ojojumo olodun je ki gbogbo e ma dun fun wa sugbon gbogbo challenges ta ba ni ma o pese another way t'olodun to fe fi koyan ni nkan mi amumora o mu lati po iyen na mo fe ni amumora ati adura pupo ojojumo nitori ko si ojo meji to je nkan kan na sugbon laaro ma n be olohun iwo olohun mo tun ti n lode ni gbogbo nkan ti gba se je ko se fun ogo e tori olohun so pe awon eyan gangan ni eran ara won lorilede aye ta ba de n toju awon eyan to je ara wa iyen nebo wa gbogbo e o je nkan to mu nife si iyen lo n je ki ma se gbogbo nkan ti mo se ejo ti o ba n se wike boya ayanu ju o njẹ a le mọ diẹ nipa erongba yin as in aspirations yin si ni inu oselu. Well, gbogbo yẹn o wa ni ọwọ ọlọrun eyi to important ju ni pe mo gbe gbogbo ọrọ mi isise mi mo gbele ọlọrun lọwọ pe kọlọrun lo mi fun ogo e ko lo mi lati le je ki orilede yi ko da si adugbo mi ibikibi ti n ba wa kan mo si rere asiko tori gbogbo wa nile aye yi atubotan la gba ore ko sẹni to wa nile aye forever sugbon mo fe ko je pe ton ba n ka awon eniyan ti o duro to tun lu se to se akikanju kọ́ máa ṣe ìrántí èmi náà pé obìnrin bí ọkùnrin tó lé bàbá mi kó tó kó máa ń sọ pé mi ọkùnrin mẹ́wàá nítorí nígbà tó bí mi èmi là kọ́ bí ó dẹ̀ ń wò pé obìnrin ṣùgbọ́n ó tọ́ mi bí ọkùnrin bí obìnrin ni mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ lọ nítorí nígbà tó ń tọ́ mi ní kékeré yẹn mo máa ń wò pé bí ìyá ni ó dojúlé mi jókòó má ṣe báyìí ṣùgbọ́n leta ngba to ma fi dagba yen ohun naa mo pe kini and mo dupe lọwọ ọlọrun mo dupe lọwọ ọlọrun fun ibi ti n ba ranti pe ibi ni wọn ti bi mi mo ma n gbadura kọlọrun fi temi se arikose to fi je pe o dabi mama kan ti n ba n jajọ ba ti ri mi ni adun asadura ani awọn ọmọ yi ọlọrun jẹ kan dabi wa mo ni mama adura tẹ ma se kọlọrun se mi naa ni ọmọ tó fi ń ṣàdúrà fọmọ kalẹ torí ìyá mi àti bàbá mi wọn ti lọ síbi tí àgbà ń rè ṣùgbọ́n ibikíbi tí wọ́n bá wà lẹ́ni k
kinu won ma dun kuri won ma ya ni awon fomo rere le. Okay, ni lastly kini amoran yin advice yin fun awon odo ton bo leyin ta won fe dabi yin. Kon ni ifarada opolopo suru ati oto kami ko ma so pe power won kin dede wa gbe bayan le won te suri plate bayi ojo kan kon leyan sare ndi oga kami ki slowly die ki se oro ojo kan sugbon value system wa ye o da bi pe awon eyan laarin ko won ti fe gbagbe so loju emi olohun lo ni owo sugbon value ni e pe ibikibi ta ba wa ko mo pe a wa nbe a de se asekun ni ona to da so gbogbo awon mo wa leni mo nbe won e ko da sugbon iwa na da iwa lewa ni won fi to awa so iwa ise ti o nse pe teyan se nkan wuruwuru ko de ti wo pe o lati di billionaire lo so gangan process ni gbogbo nkan nile aye eto ni die iwon tumosi ka de ma ni emi igberaga ka ni emi teriba iyen na se pataki gan iya to bi mi o le kunle fo mo ojo meta a so fun pe respect yen o ma n si ona fun yan o ma je ko joko si table awon agba o ma ni tobode ba wo owe abagbaje ki awon mo wa se opolopo suru gbogbo nkan ti o da ka mumukumu ka se gbogbo nkan be violent ko se nkan ti won fi to awa ni kekere ko to di pe eyan kan ma ri pe o di ja pelu mi eni ma ti try because peace ati ife ni iya ati baba fi to mi ife ni akoja ohun gbogbo ife ni won de fi to mi so gbogbo ibi ti ife ba wa owo ibaje o le kan so awon mo wa gbogbo nkan to ba nse ojo kan lo pelu ife oto ati ife ododo ti on ba nife ko ni fe ba nkan ni nkan je ti on ba nife ko ni fe se nkan buruku nkan ti on de ba se toju leti to ba ka mo be ko ni fe se kon duro kon de kon toju le kon toju agba adugbo olowa shanu gbogbo wa ese gan ese sa thank you.